ọdún kò máa kọ̀là ẹ máa kí ni àmànàjí ni ìṣojú ẹ̀ṣẹ̀ ọkọ̀ pẹ̀ ẹ̀ṣọ́ rẹ̀ lẹ́yìn ìkọ̀dún kò máa kọ̀là ọ̀là kì í máa kà mọ́ta ní ààtò yìí o. Àṣìkèsí ọmọ máa ní yín bá ẹlòmí bọ́ omi bá màmá ẹ̀ àìkà káwọ̀ tó ó mọ́ pọ̀ tùgbà ó mú fún lágùn fòun gbogbo tí yọ ọ̀bẹ̀rẹ̀ yóò ti káyìn tẹ̀lé àbọ̀ omi àrùn jẹun ẹ̀wọ̀n ìyá ráhùn pé káwọ̀ ẹ̀. Omi including Martin Martins and Fizzy. Good. Come on, baby. So brother, but anything can happen here, do I bono? We're not happy over it. Because we used to be a very happy family. Oh yeah, Ajoy, I tell you keep one family daro. Alika Dabi so we can have me gile bro. Nasa o who I can need you quapo. Can you come that time? Mm-hmm.